amis téléspectateurs d'Alléluia World TV, Alléluia. Ici, nous sommes dans le département de Louémé-Plateau, plus précisément dans la commune de Pobé. Et aujourd'hui, les fidèles de l'église du christianisme céleste de cette commune sont en train de procéder à la deuxième grande procession qui marque les 110 ans de l'église du christianisme céleste. Voilà, nous sommes au Hall des Arts de Pobé et les fidèles sont en train de procéder actuellement à la procession pour les 110 ans de l'église du christianisme céleste. Constatez, il y a une grande foule ici derrière moi. Les fidèles sont réunis, chantant l'Éternel pour ce 110e anniversaire de l'église du christianisme céleste. Notons également la présence du révérend pasteur Bennett Benoît Akandé Adeogou. Alors, c'est une fête, c'est un événement très grandiose, un événement très important pour les fidèles de l'église du christianisme céleste. Profitez de cet événement, chers téléspectateurs. Alléluia. Dites-nous, pasteur, qu'est-ce que ça vous fait de prendre part à cet événement? Oh, c'est très content puisque Dieu nous a protégés, nous a donné la vie et nous nous préparons pour la célébration de la 70e année de l'église du christianisme céleste. Le 20 mai, il y avait une procession à travers la ville de Porto-Novo et c'est le tour du plateau et c'est Pobé qui a été choisi. Et je suis content d'être avec eux pour cette célébration, pour cette procession. Que la paix de Dieu soit avec vous. Voici avec le pasteur Cotin Damas. Pasteur Cotin Damas, dites-nous, que signifie cette célébration pour vous? Nous préparons le 70e anniversaire de l'église du christianisme céleste. 29 septembre 1947, 29 septembre 2017. Et c'est ça qui est en préparation depuis un mois. Et cela fait exactement 110 ans de l'église du christianisme céleste. De l'église du christianisme céleste. Que souhaitez-vous pour les fidèles de l'église du christianisme céleste? Qu'ils s'épanouissent et que le Saint-Esprit rentre en ce moment-ci en eux pour qu'il y ait la repentance. Merci, pasteur. Chers téléspectateurs, nous allons continuer avec les interviews. Cette fois-ci, nous allons nous mettre dans la foule pour avoir quelques impressions de ceux-là de Pobé qui sont en train de se manifester aujourd'hui pour le 110e anniversaire de l'église. À tout à l'heure.
chers téléspectateurs, nous sommes toujours ici à Pobé et là nous sommes avec le devancier Abikoye Sévérin qui va nous rappeler l'itinéraire à suivre. Nous venons de quitter le hall des arts et le devancier va nous rappeler l'itinéraire à suivre pour cette procession. Devancier, dites-nous. Bon, nous venons de quitter le hall. Nous longeons la voie, nous allons au CG2 et nous passons devant l'église catholique 2. Nous tombons dans un quartier appelé Salafé 2, à côté du palais royal. Et nous allons maintenant vers l'hôpital. De l'hôpital, nous allons à la PAO. De la PAO, on retourne au hall. C'est la fin de la procession, ça. Alors, comme vous venez de l'entendre, il s'agit d'une très grande procession qui aura lieu, qui est en train de se faire ici, dans la commune de Pobé. Voilà, chers téléspectateurs, profitez de cet événement, tout simplement. Voilà, la chorale est là et c'est des chants de joie, des chants d'allégresse, des danses, juste pour louer notre Seigneur, pour louer le Dieu de Papa Oshofa, le Dieu qui s'est révélé au prophète pasteur fondateur Samuel Biléo Joseph Oshofa le 29 septembre 1947. ṣe ìwọ́de ní ìlú Pobé fún àjọyọ̀ èyí tí ṣe ìbí ìjọ mímọ́ ti Kristi láti ọ̀run wá. Ẹ sọ fún wa kí ni èròǹgbà yín, kí ni ìdùnnú yín, báwo ló ṣe rí sí lára yín. Ayọ̀ mi kún, inú mi dùn nítorí pé ìjọ máa ń ní 50 ọdún lónìí. Olúwa Ọ̀ṣọ́fà, Ọlọ́run Ọ̀ṣọ́fà kó asáyé kó asáàyè, ó ṣojú ẹ̀mí wa. Ọpẹ́ ni fún Olúwa ní òkè ọ̀run. Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ìjọ mímọ́ tó wà pẹ̀lú wa, ó dìde pẹ̀lú wa, ó sì ń lọ pẹ̀lú wa. Ọpẹ́ ni fún Olúwa ní òkè ọ̀run. Bàbá, ẹ sọ fún wa láti ìlú kan sí ìlú kan. A rí pé ẹ̀yin ṣe ìlú sí nílùú ibi tí a ṣe ń ṣe àjọyọ̀ òtún òní. Ẹ sọ fún wa kí ló jẹ́ fún yín láti kúrò ní ìlú yín lórí ìjọ yín, ẹ̀yin àti àwọn ọmọ ìjọ yín láti wá sí ìlú yìí láti wá bá wa ṣe àjọyọ̀. Adùnnú wa gidigidi ni wípé Ìpòbẹ́ òun ló dàbí òun ní siège fún plateau nípa tìjọ mímọ́ abẹ́ẹ̀kórè. Ìtorí náà ni a ṣe kéde rẹ̀ pé gbogbo àwọn ìjọ wa jákèjádò ní plateau ẹsẹ̀ wa kó pé lónìí láti ṣe àjọyọ̀ yìí. Ẹ wá sọ fún wa, a rí pé àgbàlagbà ní ẹ̀rọ bíi ti ọjọ́ orí, ẹ̀rọ ti àgbà, ẹ̀rọ ti ipò yín, ẹ sì bá wa bẹ̀rẹ̀ sí í ṣe ìwọ́de yìí, ẹ sì máa bá wa parí ẹ̀. Ẹ sọ fún wa kí ni a lè sọ, kí ni nǹkan gbólóhùn tẹ ní láti sọ fún àwọn ọ̀dọ́ tó máa gbẹ̀yìn àwọn bàbá. N ta lè sọ fún ọ ni wípé wọn kó wo wájú wọn kó sì wẹ̀yìn. Bí àwa bá kù láyé tá a kù láàyè tá a wà láàrin wọn, ó yẹ pé kí wọn kó fi èyí fi ṣọgbọ́n wípé ìgbésẹ̀ tá à ń gbé, ẹ̀kọ́ tí wọ́n ń gbà wọn kó tẹ̀lé káwọn náà kó lè pẹ́, kí gbogbo ètí ṣe ògo ìjọmọ́ kó lè ṣojú wọn, kó lè sin àsìndópin. Hallelujah sir. Hallelujah o. Ẹ sọ fún wa gẹ́gẹ́ bí òní ṣe jẹ́ ọjọ́ kan tí ìjọ mímọ́ ṣe ọjọ́ ìbí, tí ẹ sì jẹ́ aṣojú ìjọ mímọ́ ní ìpínlẹ̀ Ìpòbẹ́, Súré Ìṣọ́kọ̀. Ẹ sọ fún kí ni ìdùnnú
fún Olúwa Ọlọ́run Ọ̀ṣọ́fà tó dá wa sí rí ọjọ́ òní láàrin ọjọ́ òní àti ní 70 ọdún ṣùgbọ́n 70 ọdún bá wa láyé ó bá wa láàyè rere tọmọtọmọ tilétilé tìjọtìjọ ayọ̀ wa kún inú wa dùn kò ṣe ohun tá a lè fẹnu sọ ni Ọlọ́run Ọ̀ṣọ́fà Ọlọ́run alààyè ni Ọlọ́run òtítọ́ ni ẹ jẹ́ ká sìn nínú ìfẹ́ ẹ jẹ́ ká sìn nínú ọkàn kan Ọlọ́run Ọ̀ṣọ́fà Ọlọ́run kan ni kò pé méjì. ẹ wá sọ fún wa kí ni àmọ̀ràn yín fún àwọn ọ̀dọ́ tí wọ́n gbọ́ nípa ìpè yìí tí wọ́n ò jáde tí ẹ̀yin gẹ́gẹ́ bí ẹni tí ọjọ́ orí ti lọ díẹ̀ tẹ́ẹ̀sì jáde tí àwọn aláyà àtàláfíà kí ni àmọ̀ràn yín fún wa. a dúpẹ́ ó dàbẹ̀ ni tí ó wà ní chọ́ọ̀chì tí wọ́n ń wàásù ìrere àbí tí Jésù ń kọjá lọ tó di ojú rẹ̀ ire kọjá ẹ̀nì gbogbo ẹni tó bá wà níhìn lónìí ó nípìn nínú ògo ọlá òní àlàáfíà ìbùkún òní ẹ̀mí gígùn ìtẹ́lẹ̀pẹ́ ìjọba ọ̀run pàápàá ó nípìn inú ẹ̀. a ṣe lọ rí i pé àjọyọ̀ yìí ò ń lọ lẹ́sẹsẹ nílùú Ìkòbẹ́ níbi yes yes. a rí i pé ọdún yẹn ní àgbáyé ó máa mèrègèdè kí ni ẹ rò bó lè ṣẹlẹ̀ fún etí ìṣe ìmúra àwọn ọdún yìí. kódà ẹ̀gbọ́n oríṣìílẹ̀ kan ní sọ ó ní Ọlọ́run ọba ìmọ́lẹ̀ ológo dídán jùlọ níwájú ẹni tí kékeré nínú ẹ̀ṣẹ̀ kí àní ní gbogbo igun mẹ́rẹ̀ẹ̀rin ayé ayọ̀ ni ọdún yìí kárí ẹ̀gbọ́n àní ìjọ yìí ní òwe ayé mọ́ àṣẹ ni yóò rí bẹ́ẹ̀ gbogbo àwọn tó bá wá sí àjọ̀dún yìí lónìí ó di dandan kí wọ́n ṣoríire ní wo bá ti ṣe ti kò bẹ́yìn ní ọ̀túnla nẹ́ẹ̀sì àwọn àǹkútọ́nu bákan náà mo gbọ́dọ̀ kó gbogbo ẹ̀ pọ̀ ẹ ṣe. sọ fún ọ bàbá a rí i pé ọjọ́ òní jẹ́ ọjọ́ ńlá. ọjọ́ ńlá ọjọ́ ayọ̀ ọjọ́ ògo ọjọ́ ìyìn. a rí i pé ẹ kúrò nílùú Àjàṣẹ́. bẹ́ẹ̀ni ẹ sì wá sí ìlú Ìkòbẹ́. bẹ́ẹ̀ni ẹ máa ń bá gbogbo àwọn ọmọ ìjọ mímọ́ ti Kristi láti ọ̀run yọ. bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni. ìdùnnú báwo ló ṣe rí lára yín. ayọ̀ mi kún nítorí pé irú nǹkan báyìí kò tí ì wáyé rí nígbà tí ìjọ ṣẹ̀ṣẹ̀ dé Àjáwẹ̀rẹ̀ nígbà náà ni irú àwọn nǹkan bẹ́ẹ̀ ó ti ṣẹlẹ̀ nígbà ayé Papa Ọ̀ṣọ́fà ṣùgbọ́n ní àkókò tá a wà yìí a wà ní àkókò Papa Adéògún Olúwagbògo Ẹ̀ga nígbà tí a sọ wípé ìwọ́de wà ní Ìkòbẹ́ ẹsẹ̀ àwọn ènìyàn pé èyí ló jẹ́ ìdùnnú wa èyí ló jẹ́ ayọ̀ wa èyí ló jẹ́ ògo wa tá a fi rí wa tá a ń ṣèwọ́de yìí nípa ti eléyìí Olúwa yóò bùkún gbogbo ìlú náà àti ilẹ̀ Benin ògo Ọlọ́run yóò tàn yíká gbogbo àwọn aláìgbàgbọ́ wọn yóò gbàgbọ́ nínú ìwọ́de tá à ń ṣe yìí tí a bá ṣe tí a bá yí i ká ẹ rí wípé àlàáfíà yóò wọnú ìlú náà lọ ìbùkún owó yóò wá iṣẹ́ yóò wá òwò yóò wọlé wá ní orúkọ Jésù olùgbàlà wa ẹ ṣe. a rí i pé ẹ̀rọ ti ọjọ́ orí ẹ̀rọ ti àgbà ẹ̀rọ ti ipò ẹ̀rọ gbéra láti ìlú kan sí ìlú kan ẹ̀rọ bá wa yọ̀ kí ni àmọ̀ràn yín kí ni ohun yín fún àwọn ọ̀dọ́ tí wọ́n gbọ́ ìpè yìí tí wọ́n ò sì jáde nínú àṣeyẹ yìí. ìpè mi sí àwọn ọ̀dọ́ ni wípé kí wọ́n gbáradì láti yí padà láti máa súnmọ́ Olúwa nítorí pé Jésù fẹ́rẹ̀ẹ́ dé Jésù ti fẹ́rẹ̀ẹ́ dé gbogbo àwọn ẹni tó ń ṣe ọ̀lẹ láti nípa ti ìsìn kí wọ́n yí padà láti rí wípé àwọn sin Ọlọ́run lé ọ̀nà tó pé àti ọ̀nà yìí tó yẹ àwa kò lè wo eré yìí nítorí wípé ó ti jẹ́ nǹkan abínibíni ìyẹn ló mú lẹ fi rí wa báyìí tá a fi ń lọ tá a ń ṣèwọ́de yìí ògo ni fún Jésù lókè ọ̀run. ẹ sọ fún wa òní yìí jẹ́ amọ̀rin kan máa bẹ̀rẹ̀ òní yìí jẹ́ ọjọ́ kan ọjọ́ ayọ̀ ọjọ́ ìjọ mímọ́ ti Kristi láti ọ̀run wá ṣe ìrántí wíwáyé ẹ̀ amọ̀rin kan máa bẹ̀rẹ̀ ẹ sọ fún wa kí ni bó ṣe rí sí fúlára yín yọ àwa láyé kọ́síwọ̀ láyé rere ọjọ́ ní ìṣe ojú ẹ ọpẹ́ lákùn ni pàtàkì ọgbà ètò àwẹ̀yìn àgbẹ̀dọ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run nítorí ọgbà wa ti dáyé ńtọ́ntọ́n fún ìjọ náà kọ́ ìṣọ̀kalẹ̀ Ọlọ́run sì tọ́ dání sí ọwọ́ títí di òní àti ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pàtàkì wíyà ń tẹnumọ́lì ẹ̀yìn yé Ọlọ́run pé lé ògo náà láti gbé ga àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run gẹ́gẹ́ pé Ọlọ́run pé yín yẹ sí dìde sí díẹ̀ àdúrà wa fún yín lé Ọlọ́run gbé yín ga pé ọdún àwa ní dẹ̀tẹ̀ ẹ̀yìn àníjù rẹ̀ lọ ògo Jésù náà sì hàn láyé yín Jésù àbáyín gbé
àríkálí ẹni fún ti ọjọ́ òní ẹ̀rọ ti ọdún ẹ̀rọ ti ìlú ẹ jáde ẹ jẹ́ kí àwọn ọmọ òjò yín kí wọ́n jáde kí wọ́n sì péjọ kí wọ́n pèsè síbi ayẹyẹ ti ọjọ́ òní ẹ sọ fún wa kí ni àmọ̀ràn yín fún àwọn ọ̀dọ́ tó gbọ́ ìpè yìí tí wọn ò jáde lé. àwọn ọ̀dọ́ bá gbọ́ pé wọn kò jáde náà lé wọn kò tẹ́ ní sílí kò bẹ́ẹ̀ níbí wọ́n ní láti jáde náà ni wọ́n gbọ́dọ̀ jáde ní nítorí ìyẹ́ yìí ọjẹ́ àkọ́kọ́ fún ní lípò bẹ́ẹ̀ ọjẹ́ ihun ayọ̀ fún wa bọ̀ wọn ènìyàn wa wọn aṣáájú wọn náà yóò ṣe kíní yẹn wáyé wẹ́yìn lípò bẹ́ẹ̀ inú ìwádùn sa fún wọn gẹ́gẹ́ pé ọmọ arákùnrin wa Abíálà Cyprien ọjẹ́ nǹkan yẹn òwúrọ̀ tó gbé kíní náà sókè yóò kú lọ wẹ́yìn nítorí ìwọ̀n agbẹ́dọ̀ kékeré ni àmọ́ fún ayọ̀ ìyọ́ ní ó sì pè wá ó sì jọ ṣe kíní náà jẹ́ nǹkan yọ̀ dá lójú wa àmọ́ lẹ́nu yẹn kò dá mi lójú ìfọlọ́mọ ìjọ kan lè wà náà lè kọ́ máa jáde. Alléluia devancier. Alléluia. Veuillez vous présenter s'il vous plaît. Moi, mon père vénérable suprême évangéliste Abíálà Jonas, de la paroisse Saint-Gabriel à Cotonou. Mais comme je suis du plateau, je suis là. Vous venez de faire le déplacement depuis Cotonou pour prendre part à cet événement, à la deuxième procession, ici même à Pobé. Dites-nous, devancier, quelles sont vos impressions? Oh, mes impressions sont bonnes et je crois à ce niveau, c'est, disons, l'émotion même. L'émotion parce que je me rappelle, il y a de cela quelques décennies, quand on avait démarré cette campagne d'évangélisation depuis Adiawere, pour Pobé et tout, Igbele et consorts, personne ne pouvait s'imaginer qu'on aurait tant de monde. Vous voyez, tant de monde au niveau du plateau, n'est-ce pas, ici représenté, pour louer le Seigneur, le Dieu de Chofa. Donc, c'est l'émotion. Et à ce niveau, je profite pour dire merci au Dieu de Chofa, parce qu'il nous a tous délivrés des mains de nos ennemis, et c'est les fous de Dieu que vous voyez ici. Ils sont nombreux et très peu sont ceux qui sont venus même par rapport, disons, à la masse des chrétiens célestes, n'est-ce pas, du plateau. Et je suis très heureux. Si je n'avais pas été à l'origine, vécu les faits dès le départ, je ne pourrais pas, n'est-ce pas, en parler aujourd'hui. Je suis très heureux et je suis très ému. Et quels sont vos souhaits pour le 110e anniversaire de l'Église du christianisme céleste? Mon souhait, c'est que l'Église soit unie. Et je crois que nous évoluons vers cette unité. Parce que si vous observez autour de nous les différents pôles qui ont consacré ce schisme, cette division, ces différents pôles commencent par s'essouffler. Je crois que nous avons au niveau, n'est-ce pas, de Porte-Novo et du Bénin, n'est-ce pas, à les attirer, à les accueillir comme des enfants, n'est-ce pas, d'une même mère. Et je crois à ce niveau, les actions sont en branle et je crois que tout le monde reconnaîtra que cette gloire-là, cette flamme-là a été allumée à Porte-Novo. Et cette flamme a inondé tout le monde entier, les quatre coins du monde entier. Je crois que tout le monde commence par reconnaître cela. C'est déjà un signe probant, n'est-ce pas, de cette unité. Et je crois que nous devons œuvrer dans ce sens-là pour que cette unité-là soit parfaite. Nous sommes les mêmes frères. Nous sommes les frères d'une même mère, d'un même père, c'est-à-dire de notre prophète fondateur SBJ Oshofa. Et nous avons reçu la même grâce. Pourquoi ne pas nous entendre pour rehausser l'éclat du Dieu d'Oshofa? Je crois, c'est mon souhait, que l'Église soit unie, que l'Église soit sous un même pasteur, un même berger. Et c'est mon vœu. Et je crois que Dieu va exaucer notre prière. Et je suis très heureux. Merci beaucoup. Merci à vous, devancier. Non, Olufadi Moïse. Bon, oui, Doudou, déjà, Goué, Eja, Igbaji, si vous do mite Igbe, bon, ouais, Zombo, Melek, Podo, Soukwadole. Aya Djidjelo, et vivi na me, pratiquement, parce que il y a du reloto nous concheme. Ouais, Zombo, et vivi na, so vivi na, mais sous soudele. Et vivi na, mais sous town.
Mais ma wa fi to egbele de ma monde lo to yido ni e wa moto télévision mais ou bien ni e wa se na vena e susu passer ma présenter to fi egbe bona pon de to jijo to agunwe me. Nínú Bíbélì wọ́n sọ pé 150 ọdún ni ọdún tí Ọlọ́run bù fún ènìyàn. Ìgbà tí Ọlọ́run ṣe tí gbogbo wa rí àjọ̀dún 150 ọdún tayọ̀tayọ̀ ló yẹ kí gbogbo wa ní ìlú Plateau ní èdè àwọn Yorùbá ká wá láti wá dúpẹ́ fún Ọlọ́run ká sì á fi ògo ìjọ mímọ́ ti Kristi láti ọ̀run á fi hàn. Ìtorí rẹ̀ ni gbogbo wa ṣe péjú pé gbẹ́sẹ̀ ń báyìí láti Kétu mi ti wá. Bẹ́ẹ̀ ni gbogbo àwọn ọmọ akọrin gbogbo àwọn èèyàn lọ́tọ̀ ló sì gbogbo wa ń báyìí láti wá ṣe àjọ̀dún náà. Ẹ rí pé lóòótọ́ ẹ̀rọ ti ọjọ́ orí ẹ̀rọ ti ipò tí ẹ wà ẹ̀rọ ti owó àti ti ọlá tí Ọlọ́run fún yín ẹ kúrò nílùú yín ẹ wá sí ìlú yìí ẹ wá bá wa ṣe àjọyọ̀ ẹ̀yin àti àwọn ọmọ ẹgbẹ́ akọrin àti gbogbo ìjọ yín kí ni ayọ̀ yín kí ni èròǹgbà yín sí gbogbo àwọn tó kù tí wọ́n gbọ́ ìpè yìí tí wọn ò ráyè àti wá sí ibẹ̀ lónìí. Mo tọrọ kí Ọlọ́run Olódùmarè kó fún wa ní agbára àti okun láti lè máa ṣe ohun tó yẹ eléyìí kò ṣe ohun tí a láti pèsè rẹ̀ fún wa ni àwọn èèyàn máa ń sọ pé ohun tó tẹ̀ ní àkókò èèyàn kò gbọ́dọ̀ jẹ́ ìtàn fún eléyìí a ní láti wá ni mo gbà á ládùúrà fún ọ tó bá jẹ́ pé àìlera ni tàbí nǹkan lọ tàbí ìdánilọ́wọ́ kan ló ṣe é fún ọ Ọlọ́run kò ní jẹ́ kí rèé kó ní kó bó sì gbé ayé wọn ìjọ mọ́ ti Kristi láti ọ̀run a ní láti gbé e ga ni ìjọ wa ni ìjọ gbogbo wa ni gbódùn nǹkan báyìí wá ṣe akòkùn láti gbẹ̀yìn Olúwa yóò máa gbogbo wa ga. Láìpẹ́ a rí i pé irú ìwọ́de tá a ń ṣe yìí anniversary wa ò tí ì tọ́ a máa padà sí ìlú Kútọ́nù tá a ti máa ṣe irú ẹ̀ ṣé lóòótọ́ a máa rí níbẹ̀. Lágbára Ọlọ́run ògo yóò jẹ́ ti Ọlọ́run ibi tí wọ́n ti ń sọ orúkọ Ọlọ́run Ọ̀ṣọ́fà mo wà níbẹ̀ mo wà níwájú mo wà lẹ́yìn mo wà lẹ́ẹ̀rin n ó tún wá ní agbára Ọlọ́run. gan ọ̀pọ̀lọpọ̀ ọdún lọ́mọ ṣe ǹjẹ́ mo kí gbogbo ará ilé mo kí gbogbo àwọn ọ̀rẹ́ ìka wa bí wọ́n fọ́lí ọdún dáadáa lọ́mọ ṣe àmọ́ nǹkan ní ń béèrè fún àwọn ọmọ ìjọ mímọ́ wọn kán yíwà padà kán sí Ọlọ́run náà pé ó ti tó àti pé ó ṣe yẹ fún Ọlọ́run náà kó lè san wa lẹ́san ire dọ́kẹ́ mo kí kó ewu ọdún ọ̀pọ̀ náà ṣe o. Oui, amis téléspectateurs, toujours ici à Pobet, l'ambiance est de bon train. Nous sommes ici avec les fidèles. De plus en plus, les fidèles, les paroissiens se réunissent pour cette procession. C'est une grande manifestation et on peut lire, on peut voir la joie dans les cœurs de nos fidèles. On peut voir cette joie qui se manifeste. C'est cet anniversaire qui vient et qui ne fait que mettre du bonheur dans le cœur des fidèles de Pobet.
ṣẹ̀ṣẹ̀ mẹ́tọ́. Alors, chers téléspectateurs, comme vous pouvez le constater, nous sommes ici au point de départ qui est maintenant le point de chute. Ici même le hall des arts de Pobet. Toute la congrégation de l'église du christianisme céleste s'est réunie pour la procession de la deuxième grande procession qui marque le 110e anniversaire de l'église du christianisme céleste. Regardez comme la joie, l'ambiance qui règne, le bonheur qui règne dans le cœur, sur le visage de nos fidèles. C'est une fierté d'appartenir à cette église venue des cieux, cette église créée par le prophète pasteur Samuel Biléou Joseph Oshofa.
point de chute. Je le disais tantôt, nous étions au point de chute et le pasteur est là. Vous pouvez le remarquer, le pasteur est là, tout juste derrière moi. C'est ce qui met fin à cet événement grandiose où le pasteur est accompagné des hauts dignitaires de l'église du christianisme céleste. Et la chorale est là à côté de moi en train de donner une très belle animation. Chers téléspectateurs, vivez avec nous cet événement. Papa
Ọ̀sálẹ̀ àdì ọ̀jọ̀gbà bíjúra kò ní ìwé ọ̀tọ̀ kó tó wá bèèrè kò rẹ̀ ní ọ̀sán àṣàṣẹ́. Ṣùgbọ́n èkó tó wá kọ̀rọ̀ mẹ́ bí máa wá pàṣẹ kàṣọ jẹ. Gbogbo mo kì í bọ́ lọ́yìn. Ṣùgbọ́n èkó tó wá kọ̀rọ̀ mẹ́ bí máa wá pàṣẹ kàṣọ jẹ. Gbogbo mo kì í bọ́ lọ́yìn. Caméra tó pressé, májọ́ tó rọ̀. Ìgbé náà rẹ̀ jọ wá máa ká mú só. Àgùn wíwé gba kò tẹ́ tọ́mẹ́. Òjò wá máa ká mú só parí. Àgùn wíwé gba kò tẹ́ tọ́mẹ́. Òjò wá máa ká mú só parí. Kú ni mo fi sì ṣe kúrò sí. Yẹ́wọ́n máa ká mú só. Àgùn wíwé gba kò tẹ́ tọ́mẹ́. Òbí náà tó mi, pásítọ̀ mi gbà pé. Níṣẹ́ sísí bí wá tàbí ayé tó yọ bàbá yìí bọ̀. Dé ọ̀tọ̀ fàkú. Ètò pípa wíwé tó ràn mí dágbé. Pápá àgbà òsì. Bàbá òsì bá kàtí dídí. Bọ́dọ̀ mi máa gá wà sọ́ra. Bàbá báṣì á François etí tó kàwé lẹ́nu. Gbódò àlọ́ gbóragbó. Pápá yẹn tán. Bàbá ṣì á François tó kàwé lẹ́nu. Gbódò ìpa òsì gbódò àpá òsì nílò àìtọ̀ gbígbó. Bàbá òsì gàtà rọ́jí. Yàgbà òsì gàtà jí ọ́. Òjàkú ìgbà. Ìlú àgbà òsì wá búrò. Tótó wédà hó. Ìlú àgbà òsì wá ṣe wá. Tọ́jú ọ̀bínú Chábílá. Tí eye lánú pọ̀ yégote. Ìlú àgbà òsì wá gẹ̀ tó wá. Rádíò wédà hó. Hallelujah FM. Òkàtò 26.5. Àgbà òsì wá gẹ̀ wá. Ewa sọ́lá gbọ́dọ̀ jáwó dàhó lẹ̀kọ́. Ẹ jẹ́ sọ̀rọ̀. Àgbà òsì ké ikú tó mẹ́ o. Ewa yọ̀rọ̀ pàpà. Pàpà sí àpárọ̀. Ìbọn náà wéwè. Àdánwò àti ìrùn náà ọ̀pá ìbọn náà wéwè. Tàbí àdókè. Tàbí àdókè. Àdókè màmá. Tàbí àdókè sáré. Tàbí àdókè. Iṣẹ́ tàbí àdókè. Àdókè wẹ̀rẹ̀. Tàbí àdókè. Òbí pa wúlò sílẹ̀ ní èrè. Òbí màá kàn péré. Òbí pa wíwé sílẹ̀ ní èrè. Ìgbé ọ̀rẹ́ ní màá kàn péré. Òbí màá bọ̀. Adé òkú bí dá màá bọ̀. Ìgbà wíwé sílẹ̀ ní èrè. Òbí màá kàn péré. Màá kàn káṣí níbi ilé màá kàn. Ìgbà wíwé sílẹ̀ ní èrè. Òbí màá kàn péré. Àyọ̀tún mẹ́wàá ló ń tó. Bàbá lọ́sì mi. Nípa ti eléyìí àdúrà kan kò sí lẹ́nu mi nítorí wípé bàbá mi ń bẹ níbí olórí ìjọ mímọ́ ní àgbáyé àwọn ni wọ́n yóò sọ̀rọ̀ fún yín wọ́n ó sì gbàdúrà fún yín gbogbo ohun tí wọ́n bá tọrọ tí ẹ bá ti gbẹ́sẹ̀ kó ń bí nígbà tí ẹ bá ti ṣe kọ̀ǹsẹ̀ tán Ọlọ́run ológun aláyọ̀ yóò mú gbogbo rẹ̀ ṣẹ fún yín. Àmín. Yígbé ẹsẹ̀ yín báyìí inú ìbùkún àti àlàáfíà lẹ máa wà. Àmín. Orúkọ Jésù olùgbàlà wa. Àmín. Mi ò bá yẹ pípọ̀. Mi ò bá yẹ. Ṣé mo kí yín. Pọ̀ ó ti dùn títí láéláé. Bàbá rẹ̀ fi ń rọ̀ òbẹ̀lẹ̀ kpọ̀lùkà ọ̀rẹ́kùn ẹ̀mí àtọ̀pẹ́ dọ́là máa wù náà lẹ́dọ́rẹ́ tó ti bọ́sọ́ tí tó méjì kàkà dóyì. Ọlọ́run wa Ọlọ́run àgbáyé ẹni tí ó wà tó ń bẹ tí ó sì máa wà alágbàlá ìmọ́lẹ̀ alágbàlá ìyanu ọlọ́wọ́ gbọgbọrọgbọ tó ń yọmọ nínú ọ̀fìn akọ̀mọ́ tí ó sì kalẹ̀ yìí adó gbangban lẹ́yìn aṣòtítọ́ ọlọ́run àná ọlọ́run òní ọlọ́run ọjọ́ gbogbo ọba tó ń fi ọjọ́ gbogbo dára yóò dára nínú ayé yín yóò dára nínú ilé yín yóò dára nínú ìlú yín yóò dára nídìí òwò yín ìjáde lọ yóò máa dára ìpadà wá sílé yóò máa dára èyí tí a ṣe lónìí ẹ̀mí gígùn àlàáfíà Olúwa yóò fi kún fún wa gbogbo àwọn àmì bí àìsàn bí ìdààmú bí ìpọ́njú àmì ayé ogun ayé àbíkú ní orúkọ Jésù kó máa wọlé lọ mo ní kó máa wọlé lọ kó máa wọlé lọ ẹkún òfò ìṣòṣì láti òní lọ kó dágbére fún yín gbogbo tó jẹ́ ikú òjijì
àkọlẹ̀ Sátánì ẹ̀jẹ̀ Jésù yóò parẹ́. ìlú tá a ti ṣe yìí á tòrò. àlàáfíà wọ̀ lóye. òkú á wọ̀ lóye. ọlá wọ̀ lóye. ọlá wọ̀ lóye. ìmọ́lẹ̀ Jèhófà kò mọ́lẹ̀ wá. àwọn tó fínnífínní lẹ̀. àṣọ fínnífínní. òmẹ̀sán fínnífínní lẹ̀. àṣọ fínnífínní lẹ̀. àwọn tó fínnífínní lẹ̀. àṣọ fínnífínní lẹ̀. òmẹ̀sán fínnífínní lẹ̀. àṣọ fínnífínní lẹ̀. ẹ̀nà tó tún ká tó mi. ẹ kọ́ra lẹ̀. ẹ̀nà tó tún ká tó mi. ẹgbẹ̀wẹ̀ gbọ́dọ̀ yé tán. bàbá tó mi yan èjì. àwọn tó fínnífínní lẹ̀. àwọn tó fínnífínní lẹ̀. ẹ̀nà tó tún ká tó mi. ẹgbẹ̀wẹ̀ gbọ́dọ̀ yé tán. bàbá tó mi yan èjì. Omesan wini wini lẹ, tension wini wini lẹ, alusan wini wini lẹ, ẹnà tó tún bá tó mi, ẹgbẹ́ rẹ̀ kó tó yẹ tán, bàbá tó mi yọ etí, bàyẹ̀dọ̀ mẹ̀dọ̀ mi lẹ́nu ọ̀nà kò bàyẹ̀dọ̀ bàyẹ̀dọ̀. Eti dɔ mi to amlɔ dɔ, ika tu mi ka amlɔ dɔ, ayadzidze sinu ɛmi awa, ayadze mi na sɔ si ìwé, ɛnɛ ŋutu yɛ ma se gbe susu, ma se ayɔ gbe susu, ma sɔ si yowo gbe susu, dɛnti gbe wɛnse, yandɔ gbari gbari kò ní gbari mọ́ mi lọ́wọ́. Mi me po dona dona mi ana mi do e dala dona do pa do na do pa mi wana mi do pa. Jésus-Christ, Michael mímọ́, adúpẹ́ ayọ̀ àyàn lógo, abẹ̀rẹ̀ láyọ̀, ó bá wa lọ, ó tì wá lẹ́yìn, ó kún wa lọ́wọ́, ó gba iṣẹ́ náà ṣe, a padà sí láti ní àlàáfíà, ògo ọlá ìní forúkọ rẹ̀ lókè ọ̀run. Agbára ìyanu kó máa bá yín lọ. Gbogbo ẹ̀mí èṣù, ẹ̀mí burúkú, ẹ̀mí tó ń kó àìsàn tí nínú ayé ẹni, ẹ̀mí tó ń mú rúkèrúdò wá, ẹ máa gbiná, ẹ máa gbiná, ẹ máa gbiná. Gbogbo agbára èṣù, agbára Sátánì, agbára jẹ́ oṣó, agbára eléré, gbogbo agbára tó lòdì sí agbára ẹ̀mí mọ́ Ọlọ́run. Torí Ọlọ́run fi yá pé àyà yóò pa àwọn àlejò, wọ́n á fi bẹ̀rù bójú sákò níbi kọ́lọ́fín wọn. Tó bá rí bẹ́ẹ̀, ìdàlú àdá Michael lé àwọn ọ̀tá mú,
ilé ọ̀tá bá di ọ̀tá mú ìyá wọn pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ àlàáfíà kó wọ̀lú yìí ògo ẹwà ọ̀run kó wọ̀lú yìí ìmísí ọ̀run kó wọ̀lú yìí ìtura kó wọ̀lú yìí owó iṣẹ́ rere kó wọ̀lú yìí gbogbo ọkàn tó wà nílùú yìí onígbàgbọ́ kèfèrí onímọ̀lẹ́ abọ̀rìṣà ayọ̀ ọlọ́run kó wọnú ayé wa ẹ̀mí mímọ́ kó wọnú ayé wa gbogbo àwọn aláṣẹ ìlú yìí yóò dára fún wa ìjọ mímọ́ ti Kristi látọ̀run wá yóò dára fún yín ẹ máa lọ láyọ̀ ẹ máa bọ̀ láyọ̀ ẹ máa sùn láyọ̀ ẹ máa jí láyọ̀ ọ̀nà yẹn á dára ilé yẹn á dára ọ̀nà yẹn á tòrò ilé yẹn á tòrò ayẹ yín ayẹ wa ó ti yẹ wa á máa yẹ wa ògo ni fún Jésù lókè ọ̀run Jésù Olúwa wa àdúrà Olúwa. Jésus-Christ Olúwa wa ìfẹ́ ńlá ti bàbá ìdàpọ̀ ẹ̀mí mímọ́ ó máa bá wa gbé ó máa bá wa lọ ó máa bá wa bọ̀ ó kún wa lọ ṣiṣẹ́ ó bùkún fún wa ó bùkún orílẹ̀-èdè yìí ó bùkún ìlú yìí ayọ̀ wa kalẹ̀ Jésù Olúwa wa àmín. Àmín àmín orúkọ Jésù Kristi. Hallelujah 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 hallelujah. Merci beaucoup, que la paix de Dieu soit avec tout le monde. Amen. Et la délégation qui l'accompagne. Applaudissez le chef mondial de l'Église. Chers téléspectateurs, voilà, c'est ce qui met fin à cet événement d'aujourd'hui, ici même dans la commune de Pobé, où tous les fidèles de l'église du christianisme céleste de tout le plateau ont pris part à cette deuxième procession qui a eu lieu ici même. Alors, c'est avec les bénédictions du révérend pasteur Bennett Akandi Adeogun que nous avons mis fin à cette procession. Merci de nous avoir suivis. C'est la télé 100% céleste, la télé officielle de l'événement du 70e anniversaire de l'église du christianisme céleste.